ìbàrọ̀nì olórùmọ̀rẹ́ ọba mímọ́ ọba kábíyèsí. ìkan lánà ìkan lónìí ìkan lọ́la ìkan títí ayé nígbà ìkòyọ̀ lọ́wọ́ gbogbo tí ọmọ rẹ̀ ní kòtò Olódùmarè. ọmọ adání mọ́gbà pé adání wáyé àfinisáyé alaniláyé apaniláyé ayérayé ọba lè wílé ṣe ni ọba lè ṣe lè wí. Ìjìnlẹ̀ ìfẹ́. ẹgbẹ́ ọmọdé báyìí tẹ̀wé adébẹ̀ mọ̀bọ̀ ní tàwọn ẹ̀bọ̀ yìí. ẹni tó bá ní àmọ́bọ̀lá ní débánlé lágbára ọlọ́ọ̀bà kúkú ní fàìsàn lùbà. èmi lọ́mọ adé tó lédè tó médè èmi lọ́mọ elédè tó médè. adé ń gbàgbé èdè náà àtẹ̀dé ká máa bọ̀ ní kò mí kí gbogbo elédè yòókù ọwọ́ wá bí gbèdè wọn wọ̀ sí. táyé ló méjì rẹ ará ìjọba ìdókè bí èrè yóò mọ rẹ. bá dé ti lọ́wọ́ lẹ́tọ̀ mi wá ọmọ abóore fọ orí àti ìtún dìfà. ọbẹ̀ ti lẹ́kàtà ọbẹ̀ ti rẹ alákìsà ọ̀sà alákìsà dùn nígbà sọ. bú mi ń bọ́ lélẹ̀ èmi ń padà lẹ́yìn rẹ ọbẹ̀ sílé lẹ́gùn ó sì lẹ́gùn tó nígbẹ̀rún. nínú àṣà tọrẹwà jù láyé Yorùbá ni mo mọ̀ tọ́jẹ́ gbáǹkọ́ gbì. àṣà Yorùbá lọ́rẹwà jù nílé ayé bẹ́ẹ̀ gbogbo èèyàn ìbò gan sọ bẹ́ẹ̀. àwọn aláwọ̀ dúdú à ń wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn aláwọ̀ funfun kan gbẹ́yìn. wà ní Yorùbá dùn wà ní Yorùbá dùn Yorùbá sì tún lóyin. àṣà wa ni gbogbo wọn ń fowó kọ́ àṣà wa ni gbogbo wọn ń fàṣì ìkó wọn kọ́. Ọlọ́run ọba kúkú lójó jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kì í kúkú ṣe nìyẹn. ọ̀yá káwa mọ̀ pé nínú Yorùbá bẹ́ẹ̀ la léwì àníjàlá alẹ́sà sí ìdún lórí kí orílẹ̀ káwa sáré yarí orí kí orílẹ̀ bàbá wa lọ. èèyàn onígọ̀gọ̀gọ̀ kọ́mọ́mọ́lé bàbá rẹ̀ ní tèmi Ejire Ijala Jésù mo mórí kí ilé bàbá mi. èmi lọ́mọ rẹ̀ ṣàjèjì ojú ti ìlà lọ bàrí ọ̀la ni wá ọmọ èpò rẹ́gẹ́dẹ́ omi. àjèjì ká mọ́ tẹ wà lọ́pọ̀ mọ́ ọmọ ni ó rẹwà lọ́wọ́ àwa ojú ló fi dúdú tẹ ìfọmọ fún pupa rẹ̀ sà dúdú lẹ́gbọ́n pupa làbúrò tútù bàbá wa òjò tútù bàbá wa òjò tútù láàlọ́ ìtúntù tá a tún yọ̀ lè rùbú lé ìní bàbá wa fi ń tepo nílé mọ̀dé fúlàní mi ò tepo kẹ́ bẹ́ńbẹ́ ègùn mi ò tá wàrà gàsí kẹ́ rà níbẹ̀ mo ti wọ́n tẹ́lẹ̀ ègùn gbélé wọ́n ti ní gbọ́dọ̀ pé yánrin ló pọ̀ mo lẹ́mi ọmọ pé yánrin ni ìyá ọ̀gá ń jẹ́ ọmọ fèrèsépò ń wo fèrèsépò ní bára rẹ̀ sànú ọmọ wọlé kó bùpò ní yàmọ̀dé lára bọ̀dẹ̀ mọ́ sọ́ọ́ ọmọ ẹwà dòdò kí lọ́ọ̀ pẹ́ ṣe tọ́pẹ́ òpọn mọ́ kí lọ́ọ̀ pẹ́ ṣe tọ́pẹ́ òtà nǹkan mẹ́rìndínlógún ní ń bẹ lára ọ̀pẹ́ mo sọ yòókù dòkèlè mo gbé mi ká ló torí kànáà ń bẹ lóde Iko Akewi ọmọ Akindele bẹ́lẹ̀ ìyọ́bà wí alọ́gá lòun bí tọ̀hún ọba wí wọn alọ́gá lòun kò sẹ́ni tí ọmọ ọ̀gá kò sì sẹ́ni tí ọmọ ọmọ sẹ́ ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n ẹni ọgọ̀ ọ̀sì mẹ́ni ọgọ̀ àwọn ọgọ̀ kọ àwọn ẹni ọgọ̀ kúkú mọ́ra wọn àmọ́ béèyàn bá wí fún wọn wọn ò kúkú ní kátó mọ́ ń bẹ̀rẹ̀ wa lọ ẹja sáré yálé àwọn ọmọ Òkòrèsé ọmọ Wòyíra Gbísọ̀lá ọmọ Kẹ́lẹ́ Ògùn Ìwòyíra kọ́ mọ́ bá rẹ ẹrúkẹ́rú àbílàlà lẹ́nu Ìwòyíra kọ́ mọ́ bá ra gákígbá ìgbàkígbá ní kẹ̀kẹ́ ń sọ ọkọ̀ mọ̀ pé mo bú yín ọmọ àbí ìdíjẹ̀ lẹ́ńkẹ́ òkè ẹ mọ̀ pé mo bú yín ọmọ àbí ìdírìgìrìgì lábẹ́ àṣọ òkò tẹ́mílẹ̀ ń ọ̀bá tẹ́níwá etí mo bá wá lójú torí ẹ̀ ní lọ òkò ọmọ bónírèsí ọba fínpá mọ́ ètò ti fi sílẹ̀ ni ò lè parun láéláé Òkòrèsé ọmọ àjàrí ọ̀rọ̀ yọ̀sẹ̀sẹ̀ Iko Akewi ọmọ Akindele mo ní tí ń má ní kí n sọ di tó Òkòrèsé fi jọ ọmọ àjàrí ọ̀rọ̀ yọ̀sẹ̀sẹ̀ láyé ọjọ́ òun àná wà ní Òkòrèsé ọmọ àjẹ̀bí ọ̀rọ̀ yọ̀sẹ̀sẹ̀ béèyàn bá kí ọba aládé ní ìsìn bọ́bá lọ́mọ àjẹ̀bí ọ̀rọ̀ yọ̀sẹ̀sẹ̀ ẹ̀wọ̀n lolútọ̀ òun ó sùn làwa fi yí padà lásọ pé Òkòrèsé ọmọ àjàrí ọ̀rọ̀ yọ̀sẹ̀sẹ̀ lọ́jọ́ kìíní àná láàfin Òkòrèsé ọ̀rọ̀ ọ̀run ni wọ́n nájà Òkòrèsé ẹ wo mo sọ yòókù dòkèlè mo gbé mi ká ló torí kànáà ń bẹ lóde Ejire Ijala ìyá wíná tó káwá mọ̀ fi èyí ṣe lọ. wọ́n wá ní sẹ́gbẹ̀rin abẹ́ ògbé ó ní tèfétèfé ó dòkèrè o ẹ pé tèfétèfé ó dòkèrè o ìran Yorùbá ó dòkèrè o àṣà àtàwà ó dòkèrè o ẹ pé gbogbo wa láò sórí ire ẹ tó pé gbogbo wa láò sórí ire.